Ramadan lecture 8 years ago. Kabiyesi leni won wa pelu wa ni NTA Ibadan lati se lecture yen won wa pelu wa ni jona Olorun. Tibo dupe lowo Olorun leni pe Kabiyesi won wa pelu wa. Not as I chief, but gege bi Olubadan ti le Ibadan. Ni dati lo si ibi kankan pa fe lo ton son gege bi Olubadan ti ipo tolo fi sileni lai pe lai dina a pe yi ti a ba fe si ona na laarin limited numbers o wa won ta ma ran lo ti o ba fun wa ni number yen gbogbo won na ni a ran lo and Arabic, you very good. That will make us even gbogbo nkan ji gomina se o fi o je n to ma n leri to ma mu se gege bi islam ti ko wa pe ka ma se dada pelu awon eyan mo ni alakoko na ara gomina o fi se ri eyin dada awon osise atawon araalu o fi si cornerstone o pataki lodo re lo fi je pe o wa ni kon ma sanwo osu awon osise ni 25th of every month ile wa ni bamu pe ta ni bi won tala to ko wa pe eyin te n gba yen sise e ma sanwo osu won ki ogun to wa loju won ko to gbe ke ma sanwo osu fa won osise anabi lo so be un ti gomina n se niyan o ni won ma sanwo ni 25th of every month so eleyi ni pe o mu ileri re se mo so be pe olorun to nu alquran ni pe eyin eyan e ma mu ileri te ba se e ri pe awon eyan yin won pe gbogbo ileri ti won se won mu se gomina je en to fi apere rere to fi lele te ba gbogbo ipinle oyo leni ko si bi ti won o ti se nkan dada si e won gba awon eyan sise won ti sise to po gan atiri pe gbogbo ileri ti won se won mu se olorun wa tun ba ran won lowo ko ta wa ro gbogbo awa eyan ipinle oyo na ka gbaruku ti won tori pe eni to ti se leyi fun wa ati ri pe eni to ye ka gbe kan leni eni to je pe to ba se leri a mu se ni a wa be lohun ko lohun dakun ba fun Seyi Makinde ko lohun ba fun Olukun atalafia atari siki won o gbe ipinle Oyo debuti Ogo won tun ni opolopo plan pupo lati fun ilo siwaju ipinle Oyo ko lohun wa dakun ko lohun fun Olemegun atalafia gbogbo awon eyan ton wa je alatileyin ton wa fun won na ko lohun ma ran won na lowo eto yi o je eto to se koko papa julo nipa ni inu osu Ramadan osu alaponle ta wa yi gbogbo nkan ti won ba wa so tawon afa ba wa so gbogbo e lo je ohun pataki to ye ka ma mu se ta ba fe je eyin Olorun ta si fe je eyan gidi ni awujo gomina wa so awon oro to po gan lori esin won so awon shiti fun wa won si je inu mi du pe gomina wa Engineer Oluwa Seyi Makinde won je eyan to je pe to ba so nkan won ma mu adehun won se ati ri awon nkan to sele ni bi ile ni a ri awon to lo le pelu awon ore kabiti kabiti ti won lero pa awon ma lo le pelu a fe dupe lowo gomina wa pe won se o gbogbo igba ton ba wi be no ma nse be won ja wa ntan mo mo se fe ro gbogbo wa ta wa si bi eto ile ni pe gbogbo ntan ba wa so nbi ile ni ka je ko je imulo fun wa
ko le ba se wa lanfani.